Abayoren kò sọ pé tó fẹ́ dá sí. Ewé àtegbò náà kò sọ pé tó fẹ́ dá sí. A kàn máa tara wa jẹ bí àṣà ìjẹsà ìjẹsà ní ìsàmì tanra ríà. Ìgbà tí sífínà ṣe a tara wa ni kò sí èmi lè fọ́ sọ̀yà pé ìtọ̀ ṣúgà pẹ̀lú àṣẹ ọlọ́run ewé àtegbò yanjú ọ̀tọ̀ sì gbádùn kódà ọkọ̀ ti rù pé egun ọ̀pàdà sanra padà. Bó ṣe bá sì jẹ́ pé jẹ̀rú rúba ni ọlọ́run mọ́nà àbáyọ wa lọ́nà.